Gbogbo ẹ̀yin aráalé Yorùbá Nation no going back. Ìgbòho Òòṣà iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Ọ̀rọ̀ àgọ́ la wà báyìí lọ́dọ̀ bàbá wa Olúọdẹ. Wọ́n fẹ́ bá àwa ọmọ Yorùbá àtàtà wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ̀gbọ́n sókè. Ọlọ́run ó jẹ́ kí àdúrà àwọn ọmọ Yorùbá gbà. Àṣẹ o. Àwa náà la lè ṣe tọ́lọ́run ó gbàdúrà wa nítorí ìmọ̀ wa bí ìmọ̀ wa ò bá ń ṣe kan bá kàn ń gbàdúrà kàn ń tanra wa ni o. Àyàfi ká múra kí ìmọ̀ràn wa kó jẹ́ ìkan ṣoṣo. Ibi tá a là ń lọ ká fèsì ibẹ̀ ká má fi bẹ̀rù sí i. Ọlọ́run tí ń gbà yóò gbà wá lọ́wọ́ wọn. Àmín àṣẹ o. Yóò gbà wá kúrò lóko ẹrú oko ẹrú la wà báyìí o. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o. Torí ní ìlú Òrò Àgọ́ báyìí ní ìsìn kò sóko mọ́. Oúnjẹ àwọn bòròró lókù tá à ń jẹ. Àrí ọgbọ́n kankan dá. Àwa tá à ń dáko bá a bá dáko bòròró náà ni ó parí ẹ̀. Oúnjẹ wọn lókù tá à ń rà jẹ. Ọlọ́run ní fi ẹ̀mí wa lé wọn lọ́wọ́ o. Àwọn ọmọ Yorùbá ẹja múra. Ṣé ọ̀rọ̀ náà ni ti gbọ́ lẹ́nu bàbá wa yẹn. A wà ní Òrò Àgọ́ báyìí. Ìgbà tá a dọ́dọ̀ wọn, wọ́n sọ ọ̀rọ̀ pọ̀ ilẹ̀kùn àmọ́ a lè ṣe fídíò púpọ̀. Wọn bàbá wa, wọ́n ti bá bàbá wa ṣe Sunday Igboho Òòṣà, wọ́n ti bá wọn lò gbàrí, wọ́n ti jọ ṣe rí àmọ́ wọ́n ní ilẹ̀ ti ta sí. Ó ṣeé ṣe kí bàbá wa ṣe Sunday Igboho